Mary mọ́mọ́ ló mi ṣọjọ́ ìbí lónìí o. Lady Evangelist Mary mọ́mọ́ ló mi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba ayérayé, ọba tó dá ọ sí gbòǹgbò ìdílé Jésè ajípọ̀jọ́ ikú dà. Òun ló ṣe ọ́ lóore, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mary mọ́mọ́, mo fẹ́ bá ọ dèlù bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ọ̀yọ́ o, Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Apé kó lówó wá gbowó, apé kí wọ́n fàṣẹrù ẹ̀ sílẹ̀ kó lè dìjà kó lè dá a pọn kọ́ba aládé lè rohun jẹ. Ìwọ lọmọ ikú tí kò gbọdọ̀ pa, ìwọ lọmọ àrùn tárò gbọdọ̀ ṣe, ìwọ lọmọ òfò tó fò gbọdọ̀ ṣe. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí o. Ọ̀yọ́ ò jẹ́ báwọn ṣe bí bàbá ẹnì kankan. Mo ní ají ṣe bí Ọ̀yọ́ láàrí o. Ọ̀yọ́ ò jẹ́ báwọn ṣe bí bàbá ẹnì kankan nílé bàbá tó bí ọlọ́mọ. Mary mọ́mọ́, mo ti ṣọdún òní, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. Ọdọọdún làárọ̀ rógbò, ọdọọdún làárọ̀ mọ òbí lórí àtẹ, ọdọọdún ló máa bẹ. Láṣẹ Elédùmarè ọba, òní fọwọ́ gbòkú ọmọ sí, òní fọwọ́ gbòkú ọkọ sí. Láṣẹ Elédùmarè ọba. Happy birthday to you, Mary mọ́mọ́. Happy birthday to you, wishing you long life and prosperity nínú àlàáfíà ara.